àtẹ̀ntí òfin á ní gbogbo yín lẹ́jẹ̀ ń bẹ̀. ó ń bòdè mọ́ ìsílẹ̀kùn fún o òkú tí ó fàdà ní ọ̀pọ̀ o. Àjíkẹ́ Sokoto mọ́ bújà wà ní olóde ṣe àdáhùn ṣe ẹ filẹ̀ bọ́ àṣẹ àmì láṣìírí ẹ ti kọ́kọ́ lọ filẹ̀ bọ́ láṣìírí náà ẹ bá mú bọ̀ ẹ bá mú bọ̀. Ẹ̀yin ò lọ́ta ní fọ́tà tọrọ, ẹ̀yin ọ̀tá bá tàbí àgbọn, dandan ní kò fọ́tà, ẹ̀tù, ó máa yá, táwọn lọ́rẹ̀ kú.